Mo kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko. A kú ọ̀rọ̀ COVID-19. Èmi ọmọ yín Prince Ridwan Oduneye of Ijebuland ni mo bá yín sọ̀rọ̀. Èmi mo bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ COVID-19 immune booster. Wípé ó lè cure immune booster tí mo ṣe pé ó lè cure àwọn diseases tó pọ̀ and bákan náà ó lè cure COVID-19. Mo ti sọ kí Governor Makinde Governor of Oyo State kó tó sọ̀rọ̀ pé àwọn materials part of materials tá a lò náà làwọn náà lò tán fi cure COVID-19. Àwọn tó jẹ́ ti lò even àwọn tó ti lò fún diabetes tí wọ́n ti rí pé yes ó suppress ẹ̀ wọ́n pọ̀ dáadáa àìmọ́ àwọn tó ti request tó jẹ́ rí pé yes nǹkan tá à ń sọ ìwé ṣiṣẹ́ dáadáa. So Africa government wa kọ́ máa jẹ́ ká waste talent wa dànù kọ́ máa sọ pé yín lọ sí Madagascar láti sọ wípé àwọn fẹ́ ṣe anything àwọn fẹ́ lọ gba oògùn app tí wọ́n lọ́hùn a ní millions of app níbí thank God Ọọ̀ni of Ifẹ̀ òun náà ti ń ṣe research lórí tẹ̀ but research tí àwọn ó ti wà completed àti parí ẹ̀ tí government bá appreciate wa kí wọ́n pè wá kán test run ẹ̀ kán wá wò pé bóyá nǹkan tá à ń sọ irọ́ ní àbí tó tọ́ ni ṣùgbọ́n nǹkan tí mo torí ẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́nu àwọn parent ni mo fẹ́ bá sọ̀rọ̀ because population control virus tó wà láwùjọ àwọn tó mọ̀ ọmọ ẹ̀ pé over 8 billion people ní close to 8 billion la ní ní world àwọn èèyàn àwọn kan jẹ́ jókòó àwọn economic power wọ́n fẹ́ reduce population wa bí the likes of Bill Gates wọ́n fẹ́ Africa náà jẹ́ pẹ̀lú target wọ́n fẹ́ fi reduce population wa ṣùgbọ́n mo fẹ́ bá àwọn parents sọ pé ó likely káwọn students máa wọlé yíyá because president ti sọ tábà wo trend of things wípé àwọn ń follow expert advice wípé tí àwọn expert wọn bá sọ pé kí gbogbo èèyàn wọlé fine kí students wọlé fine tí wọ́n bá jẹ́ wọlé fine but láti lè prepare ara wa towards it àwọn ọmọ likely kan máa wọlé ní yíyá yìí students from primary school to university kan máa wọlé yíyá yìí so èyí tó wà important ẹ̀ máa yẹ káwọn ọmọ wa become redundant kọ́ máa become useless person sínú ilé kó má di pa máa bẹ̀rẹ̀ sí máa bí ọmọ kòró wálé ọmọ kòró yẹmí àwọn ọmọ wa obìnrin táwọn ọmọkùnrin náà bẹ̀rẹ̀ sí máa commit nuisance ní environment a gbọ́ nípa àwọn 1 million boys so ọ̀nà tá a jẹ́ lè fi find solutions nǹkan náà ni pé self education family education ló kàn báyìí mo wá fẹ́ make proposal fún wa I have 6 different types of education tá a láti formalize ẹ̀ nínú ilé wa bá ṣe fẹ́ tá a jẹ́ láti fi kọ́ àwọn ọmọ wa so that by the time tí wọ́n bá máa parí COVID-19 àrípa àwọn ọmọ wa wà at well charged wọn ò ní become illiterate òye kankan sùn kan jí so first education ta láti fún ọmọ wa òun ló máa balance all other 5 education the first one náà nìkan tá a mọ̀ sí God consciousness education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa ìmọ̀ t'Ọlọ́run if you are a Muslim if you are a Christian ẹ kọ́ àwọn ọmọ yín nípa ìmọ̀ t'Ọlọ́run ọmọ tẹ́ ẹ bá fà sọ́dọ̀ Ọlọ́run ní kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà ọmọ tẹ́ ẹ bá fà sọ́dọ̀ Ọlọ́run kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà so ìmọ̀ t'Ọlọ́run yẹn ó wà very important so wọ́n á lè ní bẹ̀rù lórí gbogbo nǹkan tó bá ń ṣe wọ́n á mọ̀ nǹkan tó tọ́ àti nǹkan tí ò kọ́ ẹ kọ́ wọn ní principle of Islam ẹ kọ́ wọn ní principle of Christianity ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ jẹ́ ká máa ṣe ẹnu ilé wa àwọn family bàbá ìyá ọmọ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ Quran ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì ní ibi tẹ́ bá belong sí láti lè create peaceful society first education nìyẹn second education òun education tó ń receive which is Western education but Western education ti close nsìn tó bá close formally kò yẹ kó close nínú ilé ẹ ṣe timetable fún àwọn ọmọ wa kọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe revision lórí nǹkan tó ti kà sẹ́yìn kọ́ jẹ́ máa kà á síwájú lórí nǹkan tí wọ́n mọ̀ ẹ motivate wọn nípa Western education ó wà very important ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà nìkan tá a mọ̀ sí vocational education ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa iṣẹ́ ọwọ́ skill acquisition program kò ń ṣe lọ́wọ́ kó jẹ́ tailor ẹ̀rà yẹn ti kọjá tailor hairdresser computer gbogbo àwọn ẹ̀rà yẹn èrò ti pọ̀ ń díẹ̀ ẹ kọ́ àwọn ọmọ wa ní àwọn nǹkan vocational things míì tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń sọ yẹn ẹ jẹ́ ẹ look around ẹ tax brain wọn nípa vocational training so wọ́n á lè ní làákàyè nípa ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan ló produce fearless bulb èèyàn kan ló produce fuelless generator ní Nàìjíríà níjẹ̀bọ̀dẹ̀ ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́ lè ṣe produce àwọn nǹkan kan kékèké tó lè wo àwọn nǹkan yẹn ká sọ dín ńlá tó lè padà di material things tó di nǹkan tó máa benefit fún society ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni business education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tọ́jú owó àti bí wọ́n ṣe ń ṣòwò bá a ṣe wà lockdown yìí bẹ́ẹ̀ náà lówó ń lọ àwọn kan ṣe iṣẹ́ tí wọ́n bẹ̀ but tá a bá ní ability láti ronú a lè má ṣe kankan family business ẹ lè dálẹ̀ láàrin ara yín ó lè jẹ́ ògì lẹ́fẹ̀ẹ́ máa ta kẹ́ fi bẹ̀rẹ̀ owó ó lè jẹ́ anything kẹ́ powder kẹ́ bẹ̀rẹ̀ sí ń ta tó bá ti lè jẹ́ benefit because ẹ̀rọ àtàwọn yín sìn ẹ̀ wẹ́rẹ́ of hunger ni so nǹkan tó lè mú oúnjẹ wá ẹ ṣe tó wẹ́ kó ló ń jẹ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business bóyá kẹ́ ra nǹkan kẹta ni kẹ́ fi bẹ̀rẹ̀ business education nìyẹn ó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹrin ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún òun náà ni domestic and moral education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tún lé ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ láwùjọ bọ́n ṣe ń gbálẹ̀ ilé bọ́n ṣe ń wá ń jẹ especially àwọn ọmọbìnrin wa ọ̀pọ̀lọpọ̀ single parent tó wà tán sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ wá láti ilé àkọ́ wọn àti gbogbo ẹ̀kọ́ dá school kan ló máa kọ́ wọn ní gbogbo ìtàn sọ yìí
moral and domestic education bó ṣe kán wá ń jẹ ni bó ṣe kán fọṣọ ni bó ṣe kán sọ̀rọ̀ láwùjọ ni bó ṣe kán ní respect ni àtàwọn nǹkan bẹ́ẹ̀ that is domestic and moral education ẹ kọ́ àwọn ọmọ wa. ẹlẹ́ẹ̀kẹfà òun náà nìkan tá a mọ̀ sí physical education ẹ kọ́ àwọn ọmọ wa bó ṣe ń ìkòyà confidence kán sọ̀rọ̀ kán dúró tì kán má parọ́ kán ní agbára ní society láti ọjọ́ kán confront anything kẹgbẹ́ wọn má dáyà já wọn kẹgbẹ́ wọn má dùnmọ̀ rúmọ̀ wọn ẹ kọ́ wọn ní physical education kán mọ bó ṣe ń ṣe exercise kán gbéjà weight kán strong ẹ kọ́ àwọn aláwọn nǹkan yìí so gbogbo àwọn nǹkan education mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yìí it is very very important fún àwọn òbí láti kọ́ ọmọ wọn yìí ọmọ tẹ́ ẹ̀ bá fún ní discipline láti kékeré ó máa become nuisance tó bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá bájà ní kékeré kò ní bá yín ṣọ̀rẹ́ tó bá dàgbà ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ bá lọ bá ṣọ̀rẹ́ ní kékeré ẹ máa padà jà tẹ́ bá dàgbà ni so àwọn nǹkan míì àtún máa sọ fún yín eléyìí tí mo fẹ́ sọ fún yín this time around ẹ try kẹ́ lọ ṣiṣẹ́ lé lórí kẹjẹ balance ẹ I remain Prince Ridwan Oduneye of Ijebuland thank you so much. mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko a kú ọ̀rọ̀ COVID-19 èmi ọmọ yín Prince Ridwan Oduneye of Ijebuland ni mo bá yín sọ̀rọ̀ èmi mo bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ COVID-19 hormone booster wípé ó lè cure immune booster tí mo ṣe pé ó lè cure àwọn diseases tó pọ̀ and bákan náà ó lè cure COVID-19 mo ti sọ kí Governor Makinde Governor of Oyo State kó tó sọ̀rọ̀ pé àwọn materials part of materials tá a lò náà làwọn náà lò tán fi cure COVID-19 àwọn tó jẹ́ ti lò even àwọn tó ti lò fún diabetes tí wọ́n ti rí pé yes ó suppress ẹ̀ wọ́n pọ̀ dáadáa àìmọye àwọn tó ti request tó jẹ́ rí pé yes nǹkan tá à ń sọ ìwé ṣiṣẹ́ dáadáa so Africa àwọn government wa kọ́ máa jẹ́ ká waste talent wa dànù kọ́ máa sọ pé yìí lọ sí Madagascar láti sọ wípé àwọn fẹ́ ṣe anything àwọn fẹ́ lọ gba oògùn app tí wọ́n lọ́hùn a ní millions of app níbí thank God Ọọ̀ni of Ifẹ̀ òun náà ti ń ṣe research lórí tẹ̀ but research tí àwa ó ti wà completed àti parí ẹ̀ tí government bá appreciate wa kí wọ́n pè wá kán tẹ strong ẹ̀ kán wá wò pé bóyá nǹkan tá à ń sọ irọ́ ní àbí tó tọ́ ni ṣùgbọ́n nǹkan tí mo torí ẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí àwọn parent ni mo fẹ́ bá sọ̀rọ̀ because population control virus tó wà láwùjọ àwọn tó mọ̀ ọmọ ẹ̀ pé over 8 billion people ní close to 8 billion la ní ní world àwọn èèyàn àwọn kan jẹ́ jókòó àwọn economic power wọ́n fẹ́ reduce population wa the likes of Bill Gates wọ́n fẹ́ Africa náà jẹ́ pẹ̀lú target wọ́n fẹ́ fi reduce population wa ṣùgbọ́n wọ́n fẹ́ bá àwọn parents sọ pé ó likely káwọn students máa wọlé ní yíyá because president ti sọ tá a bá ń wo trend of things wípé àwọn ń follow expert advice wípé tí àwọn expert wọn bá sọ pé kí gbogbo èèyàn wọlé fine kí student wọlé fine tí wọ́n bá jẹ́ wọlé fine but láti lè prepare ara wa towards it àwọn ọmọ likely kan máa wọlé ní yíyá yìí students from primary school to university kan máa wọlé ní yíyá yìí so èyí tó wà important ẹ má yẹ káwọn ọmọ wa become redundant kó má become useless persons sínú ilé kó má di pa máa bẹ̀rẹ̀ sí máa bí ọmọ kòró wálé ọmọ kòró yẹmí àwọn ọmọ wa obìnrin táwọn ọmọkùnrin náà máa bẹ̀rẹ̀ sí máa commit nuisance ní environment a gbọ́ nípa àwọn 1 million boys so ọ̀nà tájẹ́ lè fi find solutions nǹkan náà ni pé self education family education ló kàn báyìí mo wá fẹ́ make proposal fún wa I have 6 different types of education tá láti formalize ẹ̀ nínú ilé wa bá ṣe fẹ́ tájẹ́ láti fi kọ́ àwọn ọmọ wa so that by the time tí wọ́n bá máa parí COVID-19 àrí pé àwọn ọmọ wa wà at well charge wọn ò ní become illiterate kò yẹ kọ́kọ́ sùn kan jí so first education tá láti fún ọmọ wa òun ló máa balance all other 5 education the first one náà nìkan tá a mọ̀ sí God consciousness education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa ìmọ̀ t'Ọlọ́run if you are a Muslim if you are a Christian ẹ kọ́ àwọn ọmọ yín nípa ìmọ̀ t'Ọlọ́run ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run ní kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà so ìmọ̀ t'Ọlọ́run yẹn ó wà very important so wọ́n á lè ní bẹ̀rù lórí gbogbo nǹkan tó bá ń ṣe wọ́n á mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò kọ́ ẹ kọ́ wọn ní principle of Islam ẹ kọ́ wọn ní principle of Christianity ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ jẹ́ ká máa ṣe ẹnu ilé wa àwọn family bàbá ìyá ọmọ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ Quran ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì ní ibi tẹ́ bá belong sí láti lè create peaceful society first education nìyẹn second education òun education tó ń receive which is Western education
but western education ti close nsìn tó bá close formally kò yẹ kó close nínú ilé ẹ ṣe timetable fún àwọn ọmọ wa kán bẹ̀rẹ̀ sí máa ṣe revision lórí nǹkan tó ti kà sẹ́yìn kán jẹ́ máa kà á síwájú lórí nǹkan tí wọ́n mọ̀ ẹ motivate wọn nípa western education ó wà very important. ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà nìkan tá a mọ̀ sí vocational education ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa iṣẹ́ ọwọ́ skill acquisition program kò ń ṣe dandan kó jẹ́ tailor ẹ̀rọ yẹn ti kọjá tailor hairdresser kọ̀ǹpútà gbogbo àwọn yẹn ẹ̀rọ yẹn èrò ti pọ̀ ń díẹ̀ ẹ kọ́ àwọn ọmọ wa ní àwọn nǹkan vocational things míì tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń sọ yẹn ẹ jẹ́ ẹ look around ẹ tax brain wọn nípa vocational training so wọ́n á lè ní làákàyè nípa ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan ló produce fearless bulb èèyàn kan ló produce fuelless generator ní Nàìjíríà níjẹ̀bọ̀dè ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́ lè ṣe produce àwọn nǹkan kan kékèké tó lè wo àwọn nǹkan yẹn ká sọ dín ńlá tó lè padà di material things tó di nǹkan tó máa benefit fún society. ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni business education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tọ́jú owó àti bí wọ́n ṣe ń ṣòwò bá ṣe wà ń lockdown yìí bẹ́ẹ̀ náà lówó ń lọ àwọn kan ṣe iṣẹ́ tí wọ́n ń bẹ̀ but tá a bá ní ability láti ronú a lè má ṣe wọn kan family business ẹ lè dálẹ̀ láàrin ara yín ó lè jẹ́ ògì lẹ́fẹ́ máa tà kẹ́ fi bẹ̀rẹ̀ owó ó lè jẹ́ anything kẹ́ powder ẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ń tà tó bá ti lè jẹ́ benefit because ẹ̀rọ àtàwọn yín sìn ẹ̀ wá of hunger ni so nǹkan tó lè mú oúnjẹ wá ẹ ṣe tó yẹ kó lóúnjẹ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business bóyá kẹ́ ra nǹkan kẹta ni kẹ́ fi bẹ̀rẹ̀ business education nìyẹn ó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹrin. ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún òun náà ni domestic and moral education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tún lé ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ láwùjọ bọ́n ṣe ń gbálẹ̀ ilé bọ́n ṣe ń wá ń jẹ especially àwọn ọmọ obìnrin wa ọ̀pọ̀lọpọ̀ single parent tó wà ń tàn sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ wá láti ilé àkọ́ wọn àti gbogbo ẹ̀kọ́ dá school kan ló máa kọ́ wọn ní gbogbo ìta à ń sọ yìí moral and domestic education bó ṣe kán wá ń jẹ ni bó ṣe kán fọṣọ ni bó ṣe kán sọ̀rọ̀ láwùjọ ni bó ṣe kán ní respect ni àtàwọn nǹkan bẹ́ẹ̀ that is domestic and moral education ẹ̀ka àwọn ọmọ wa. ẹlẹ́ẹ̀kẹfà òun náà nìkan tá a mọ̀ sí physical education ẹ kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe ń ìkòyà confidence kán sọ̀rọ̀ kán dúró tì kán má parọ́ kán ní agbára ní society láti ẹgbẹ́ kán confront anything kẹgbẹ́ wọn má dá àjà wọn kẹgbẹ́ wọn má dùn mọ̀rùmọ̀ wọn ẹ kọ́ wọn ní physical education kán mọ bọ́n ṣe ń ṣe exercise kán gbéjà away kán strong ẹ kọ́ àwọn ọmọ aláwọn nǹkan yìí so gbogbo àwọn nǹkan education mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yìí it is very very important fún àwọn òbí láti kọ́ ọmọ wọn yín ọmọ tẹ́ ẹ̀ bá fún ní discipline láti kékeré ó máa become nuisance tó bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá bájà ní kékeré kò ní bá yín ṣọ̀rẹ́ tó bá dàgbà ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ bá lọ bá ṣọ̀rẹ́ ní kékeré ẹ máa padà jà tẹ́ bá dàgbà ni so àwọn nǹkan míì á tún máa sọ fún yín eléyìí tí mo fẹ́ sọ fún yín this time around ẹ try kẹ́ lọ ṣiṣẹ́ lé lórí kẹjẹ balance ẹ I remain Prince Ridwan Oduneye of Ijebuland thank you so much ó dàbọ̀. mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko a kú ọ̀rọ̀ COVID-19 èmi ọmọ yín Prince Ridwan Oduneye of Ijebuland ni mo bá yín sọ̀rọ̀ èmi mo bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ COVID-19 immune booster wípé ó lè cure immune booster tí mo ṣe pé ó lè cure àwọn disease tó pọ̀ and bákan náà ó lè cure COVID-19 mo ti sọ kí Governor Makinde Governor of Oyo State kó tó sọ̀rọ̀ pé àwọn materials part of materials tá a lò náà làwọn náà lò tán fi cure COVID-19 àwọn tó jẹ́ ti lò even àwọn tó ti lò fún diabetes tí wọ́n ti rí pé yes ó suppress ẹ̀ wọ́n pọ̀ dáadáa àìmọ́ àwọn tó ti request tó jẹ́ rí pé yes nǹkan tá à ń sọ ìwé ṣiṣẹ́ dáadáa so Africa àwọn government wa kọ́ máa jẹ́ ká waste talent wa dànù kọ́ máa sọ pé yín lọ sí Madagascar láti sọ wípé àwọn fẹ́ ṣe anything àwọn fẹ́ lọ gba oògùn app tí wọ́n lọ́hùn a ní millions of app níbí thank God Ọọ̀ni of Ifẹ̀ òun náà ti ń ṣe research lórí tẹ̀ but research tí àwa ó ti wà completed àti parí ẹ̀ tí government bá appreciate wa kí wọ́n pè wá kán tẹ strong ẹ̀ kán wá wò pé bóyá nǹkan tá à ń sọ irọ́ ní àbí tó tọ́ ni ṣùgbọ́n nǹkan tí mo torí ẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí àwọn parent ni mo fẹ́ bá sọ̀rọ̀ because population control virus tó wà láwùjọ
àwọn tó mọ̀ ẹ́ pé over 8 billion people ní close to 8 billion la ní world àwọn èèyàn. Àwọn kan jẹ́ jókòó àwọn economic power wọ́n fẹ́ reduce population wa the likes of Bill Gates wọ́n fẹ́ Africa náà jẹ́ pẹ̀lú target wọ́n fẹ́ fi reduce population wa. Ṣùgbọ́n wọ́n fẹ́ bá àwọn parents sọ pé ó likely káwọn students máa wọlé ní yíyá because president sọ taba wo trend of things pé àwọn ń follow expert advice pé tí àwọn expert wọn bá sọ pé kí gbogbo èèyàn wọlé fine kí student wọlé fine tí wọ́n bá jẹ́ wọlé fine but láti lè prepare ara wa towards it àwọn ọmọ likely kan máa wọlé ní yíyá yìí students from primary school to university kan máa wọlé ní yíyá yìí so èyí tó wà important ẹ má yẹ káwọn ọmọ wa become redundant kó má become useless persons sínú ilé kó má di pa máa bẹ̀rẹ̀ sí máa bí ọmọ kòró wálé ọmọ kòró yẹmí àwọn ọmọ wa obìnrin táwọn ọmọkùnrin náà máa bẹ̀rẹ̀ sí máa commit nuisance ní environment a gbọ́ nípa àwọn 1 million boys so ọ̀nà tájẹ́ lè fi find solutions nǹkan náà ni pé self education family education ló kàn báyìí mo wá fẹ́ make proposal fún wa I have 6 different types of education tá láti formalize ẹ̀ nínú ilé wa bá ṣe fẹ́ tájẹ́ láti fi kọ́ àwọn ọmọ wa so that by the time tí wọ́n bá máa parí COVID-19 àrípa àwọn ọmọ wa wà well charged wọn ò ní become illiterate kò yẹ kọ́kọ́ sùn kan jí so first education tá láti fún ọmọ wa òun ló máa balance all other 5 education the first one náà nìkan tá a mọ̀ sí God consciousness education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa ìmọ̀ t'Ọlọ́run if you are a Muslim if you are a Christian ẹ kọ́ àwọn ọmọ yín nípa ìmọ̀ t'Ọlọ́run ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run ní kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà so ìmọ̀ t'Ọlọ́run yẹn ó wà very important so wọ́n á lè ní bẹ̀rù lórí gbogbo nǹkan tó bá ń ṣe wọ́n á mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò kọ́ ẹ kọ́ wọn ní principle of Islam ẹ kọ́ wọn ní principle of Christianity ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ jẹ́ ká máa ṣe ẹnu ilé wa àwọn family bàbá ìyá ọmọ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ Quran ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì ní ibi tẹ́ bá belong sí láti lè create peaceful society first education nìyẹn second education òun education tó ń receive which is Western education but Western education ti close nsìn tó bá close formally kò yẹ kó close nínú ilé ẹ ṣe timetable fún àwọn ọmọ wa kán bẹ̀rẹ̀ sí máa ṣe revision lórí nǹkan tó ti kà sẹ́yìn kán jẹ́ máa kà á síwájú lórí nǹkan tí wọ́n mọ̀ ẹ motivate wọn nípa Western education ó wà very important ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà nìkan tá a mọ̀ sí vocational education ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa iṣẹ́ ọwọ́ skill acquisition program kò ń ṣe dandan kó jẹ́ tailor ẹ̀rọ yẹn ti kọjá tailor hairdresser kọ̀ǹpútà gbogbo àwọn yẹn ẹ̀rọ yẹn èrò ti pọ̀ ń díẹ̀ ẹ kọ́ àwọn ọmọ wa ní àwọn nǹkan vocational things míì tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń sọ yẹn ẹ jẹ́ ẹ look around ẹ tax brain wọn nípa vocational training so wọ́n lè ní làákàyè nípa ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan ló produce fearless bulb èèyàn kan ló produce fuelless generator ní Nàìjíríà níjẹ̀bọ̀dé ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́ lè ṣe produce àwọn nǹkan kan kékèké tó lè wo àwọn nǹkan yẹn ká sọ dín ńlá tó lè padà di material things tó di nǹkan tó máa benefit fún society ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni business education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tọ́jú owó àti bí wọ́n ṣe ń ṣòwò bá ṣe wà ń lockdown yìí bẹ́ẹ̀ náà lówó ń lọ àwọn kan ṣe iṣẹ́ tí wọ́n ń bẹ̀ but tá a bá ní ability láti ronú a lè má ṣe wọn kan family business ẹ lè dálẹ̀ láàrin ara yín ó lè jẹ́ ògì lẹ́fẹ́ máa tà kẹ́ fi bẹ̀rẹ̀ owó ó lè jẹ́ anything kẹ́ powder ẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ń ta tó bá ti lè jẹ́ benefit because ẹ̀rọ àtàwọn yín sìn ẹ̀ wá of hunger ni so nǹkan tó lè mú oúnjẹ wá ẹ ṣe tó wẹ́ pé lóúnjẹ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business bóyá kẹ́ ra nǹkan kẹta ni kẹ́ fi bẹ̀rẹ̀ business education nìyẹn ó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹrin ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún òun náà ni domestic and moral education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tún lé ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ láwùjọ bọ́n ṣe ń gbálẹ̀ ilé bọ́n ṣe ń wá ń jẹ especially àwọn ọmọ obìnrin wa ọ̀pọ̀lọpọ̀ single parent tó wà ń tàn sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ wá láti ilé àkọ́ wọn àti gbogbo ẹ̀kọ́ dá school kan ló máa kọ́ wọn ní gbogbo ìta à ń sọ yìí moral and domestic education
bó ṣe kán wá ń jẹ ni, bó ṣe kán fọṣọ ni, bó ṣe kán sọ̀rọ̀ láwùjọ ni, bó ṣe kán ní respect ni àtàwọn nǹkan bẹ́ẹ̀. That is domestic and moral education ẹ̀ka àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà nìkan tá a mọ̀ sí physical education. Ẹ kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe ń ìkòyà, confidence, kán sọ̀rọ̀ kán dúró tì, kán má parọ́, kán ní agbára ní society láti jẹ́ pé kán confront anything, kẹgbẹ́ wọn má dá àjà wọn, kẹgbẹ́ wọn má dún mọ̀rùmọ̀rù mọ́ wọn. Ẹ kọ́ wọn ní physical education, kán mọ bọ́n ṣe ń ṣe exercise, kán gbéjà away, kán strong. Ẹ kọ́ àwọn ọmọ aláwọ̀ nǹkan yìí. So gbogbo àwọn nǹkan education mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yìí, it is very very important fún àwọn òbí láti kọ́ ọmọ wọn yín. Ọmọ tẹ́ ẹ̀ bá fún ní discipline láti kékeré, ó máa become nuisance tó bá dàgbà. Ọmọ tẹ́ ẹ̀ bá bájà ní kékeré kò ní bá yín ṣọ̀rẹ́ tó bá dàgbà, ṣùgbọ́n ọmọ tẹ́ bá lọ bá ṣọ̀rẹ́ ní kékeré ẹ máa padà jà tẹ́ bá dàgbà ni. So àwọn nǹkan míì á tún máa sọ fún yín, eléyìí tí mo fẹ́ sọ fún yín this time around. Ẹ try kẹ́ lọ ṣiṣẹ́ lé lórí kẹ́jẹ́ balance ẹ̀. I remain Prince Ridwan Oduneye of Ijebuland. Thank you so much. Ó dàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko, a kú ọ̀rọ̀ COVID-19. Èmi ọmọ yín Prince Ridwan Oduneye of Ijebuland ni mo bá yín sọ̀rọ̀. Èmi mo bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ COVID-19 immune booster, wípé ó lè cure immune booster tí mo ṣe, pé ó lè cure àwọn diseases tó pọ̀, and bákan náà ó lè cure COVID-19. Mo ti sọ kí Governor Makinde, Governor of Oyo State, kó tó sọ̀rọ̀ pé àwọn materials, part of materials tá a lò náà làwọn náà lò tán fi cure COVID-19. Àwọn tó jẹ́ ti lò, even àwọn tó ti lò fún diabetes tí wọ́n ti rí pé yes ó suppress ẹ̀, wọ́n pọ̀ dáadáa. Àìmọye àwọn tó ti request tó jẹ́ rí pé yes nǹkan tá à ń sọ ìwé ṣiṣẹ́ dáadáa. So Africa àwọn government wa kán má jẹ́ ká waste talent wa dànù, kán má sọ pé yín lọ sí Madagascar láti sọ wípé àwọn fẹ́ ṣe anything, àwọn fẹ́ lọ gba oògùn app tí wọ́n lọ́hùn. A ní millions of app níbí. Thank God Ọọ̀ni of Ifẹ̀ òun náà ti ń ṣe research lórí tẹ̀, but research tí àwa ó ti wà completed àti parí ẹ̀. Tí government bá appreciate wa kí wọ́n pè wá, kán tẹ strong ẹ̀, kán wá wò pé bóyá nǹkan tá à ń sọ irọ́ ní àbí tó tọ́ ni. Ṣùgbọ́n nǹkan tí mo torí ẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí, àwọn parent ni mo fẹ́ bá sọ̀rọ̀, because population control virus tó wà láwùjọ, àwọn tó mọ̀ ọmọ ẹ̀ pé over 8 billion people ní close to 8 billion la ní ní world àwọn èèyàn. Àwọn kan jẹ́ jókòó, àwọn economic power wọ́n fẹ́ reduce population wa, the likes of Bill Gates, wọ́n fẹ́ Africa náà jẹ́ pẹ̀lú target wọ́n fẹ́ fi reduce population wa. Ṣùgbọ́n wọ́n fẹ́ bá àwọn parents sọ pé ó likely káwọn students máa wọlé ní yíyá, because president sọ tá bá ń wo trend of things wípé àwọn ń follow expert advice, wípé tí àwọn expert wọn bá sọ pé kí gbogbo èèyàn wọlé fine, kí students wọlé fine, tí wọ́n bá jẹ́ wọlé fine, but láti lè prepare ara wa towards it, àwọn ọmọ likely kan máa wọlé ní yíyá yìí. Students from primary school to university kan máa wọlé ní yíyá yìí. So èyí tó wà important, ẹ má yẹ káwọn ọmọ wa become redundant, kó má become useless persons sínú ilé, kó má di pa máa bẹ̀rẹ̀ sí máa bí ọmọ kòró wálé, ọmọ kòró yẹmí, àwọn ọmọ wa obìnrin, táwọn ọmọkùnrin náà máa bẹ̀rẹ̀ sí máa commit nuisance ní environment. A gbọ́ nípa àwọn 1 million boys. So ọ̀nà tájẹ́ lè fi find solutions nǹkan náà ni pé self education, family education ló kàn báyìí. Mo wá fẹ́ make proposal fún wa. I have 6 different types of education tá láti formalize ẹ̀ nínú ilé wa bá ṣe fẹ́, tájẹ́ láti fi kọ́ àwọn ọmọ wa, so that by the time tí wọ́n bá máa parí COVID-19 a rí pé àwọn ọmọ wa wà at well charged, wọn ò ní become illiterate, kò yẹ kọ́kàn sùn kan jí kan sùn kan jí. So first education tá láti fún ọmọ wa, òun ló máa balance all other 5 education. The first one náà nìkan tá mọ̀ sí God consciousness education. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa ìmọ̀ t'Ọlọ́run. If you are a Muslim, if you are a Christian, ẹ kọ́ àwọn ọmọ yín nípa ìmọ̀ t'Ọlọ́run. Ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run ní kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà. Ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà. So ìmọ̀ t'Ọlọ́run yẹn ó wà very important. So wọ́n á lè ní bẹ̀rù lórí gbogbo nǹkan tó bá ń ṣe. Wọ́n á mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò kọ́. Ẹ kọ́ wọn ní principle of Islam, ẹ kọ́ wọn ní principle of Christianity, ẹ̀yin tẹ́ jẹ́ Christian. Ẹ jẹ́ ká máa ṣe ẹnu ilé wa,
àwọn family bàbá ìyá ọmọ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ Quran ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ bíbélì ní ibi tẹ́ bá belong sí láti lè create peaceful society. First education nìyẹn. Second education òun education tó ń receive which is western education but western education ti close nsìn tó bá close formally kò yẹ kó close nínú ilé ẹ ṣe timetable fún àwọn ọmọ wa kán bẹ̀rẹ̀ sí máa ṣe revision lórí nǹkan tó ti kà sẹ́yìn kán jẹ́ máa kà síwájú lórí nǹkan tí wọ́n mọ̀ ẹ motivate wọn nípa western education ó wà very important. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà nìkan tá a mọ̀ sí vocational education ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa iṣẹ́ ọwọ́ skill acquisition program kò ń ṣe dandan kó jẹ́ tailor ẹ̀rà yẹn ti kọjá tailor hairdresser kọ̀ǹpútà gbogbo àwọn yẹn ẹ̀rà yẹn èrò ti pọ̀ díẹ̀ ẹ kọ́ àwọn ọmọ wa ní àwọn nǹkan vocational things míì tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń sọ yẹn ẹ jẹ́ ẹ look around ẹ tax brain wọn nípa vocational training so wọ́n á lè ní làákàyè nípa ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan ló produce fearless bulb èèyàn kan ló produce fuelless generator ní Nàìjíríà níjẹ̀bọ̀dé ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́ lè ṣe produce àwọn nǹkan kan kéékèèké tó lè wo àwọn nǹkan yẹn ká sọ dín ńlá tó lè padà di material things tó di nǹkan tó máa benefit fún society. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni business education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tọ́jú owó àti bí wọ́n ṣe ń ṣòwò bá ṣe wà ń lockdown yìí bẹ́ẹ̀ náà lówó ń lọ àwọn kan ṣe iṣẹ́ tí wọ́n ń bẹ̀ but tá a bá ní ability láti ronú a lè má ṣe wọn kan family business ẹ lè dálẹ̀ láàrin ara yín ó lè jẹ́ ògì lẹ́fẹ́ máa tà kẹ́ fi bẹ̀rẹ̀ owó ó lè jẹ́ anything kẹ́ powder ẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ń tà tó bá ti lè jẹ́ benefit because ẹ̀rọ àtàwọn yín sìn ẹ̀ wá of hunger ni so nǹkan tó lè mú oúnjẹ wá ẹ ṣe tó yẹ kó ló ń jẹ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business bóyá kẹ́ ra nǹkan kẹta ni kẹ́ fi bẹ̀rẹ̀ business education nìyẹn ó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹrin. Ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún òun náà ni domestic and moral education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tún lé ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ láwùjọ bọ́n ṣe ń gbálẹ̀ ilé bọ́n ṣe ń wá ń jẹ especially àwọn ọmọ obìnrin wa ọ̀pọ̀lọpọ̀ single parent tó wà ń tàn sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ wá láti ilé àkọ́ wọn àti fi gbogbo ẹ̀kọ́ dá school kan ló máa kọ́ wọn ní gbogbo ìta à ń sọ yìí moral and domestic education bó ṣe kán wá ń jẹ ni bó ṣe kán fọṣọ ni bó ṣe kán sọ̀rọ̀ láwùjọ ni bó ṣe kán ní respect ni àtàwọn nǹkan bẹ́ẹ̀ that is domestic and moral education ẹ̀ka àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà nìkan tá a mọ̀ sí physical education ẹ kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe ń ìkòyà confidence kán sọ̀rọ̀ kán dúró tì kán má parọ́ kán ní agbára ní society láti jẹ́ pé kán confront anything kẹgbẹ́ wọn má dá àjà wọn kẹgbẹ́ wọn má dùn mọ̀rùmọ̀ wọn ẹ kọ́ wọn ní physical education kán mọ bọ́n ṣe ń ṣe exercise kán gbéjà away kán strong ẹ kọ́ àwọn ọmọ aláwọ̀ nǹkan yìí so gbogbo àwọn nǹkan education mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yìí it is very very important fún àwọn òbí láti kọ́ ọmọ wọn yín ọmọ tẹ́ ẹ̀ bá fún ní discipline láti kékeré ó máa become nuisance tó bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá bájà ní kékeré kò ní bá yín ṣọ̀rẹ́ tó bá dàgbà ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ bá lọ bá ṣọ̀rẹ́ ní kékeré ẹ máa padà jà tẹ́ bá dàgbà ni so àwọn nǹkan míì á tún máa sọ fún yín eléyìí tí mo fẹ́ sọ fún yín this time around ẹ try kẹ́ lọ ṣiṣẹ́ lé lórí kẹjẹ balance ẹ I remain Prince Ridwan Oduneye of Ijebuland thank you so much ó dàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko a kú ọ̀rọ̀ COVID-19 èmi ọmọ yín Prince Ridwan Oduneye of Ijebuland ni mo bá yín sọ̀rọ̀ èmi mo bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ COVID-19 immune booster wípé ó lè cure immune booster tí mo ṣe pé ó lè cure àwọn diseases tó pọ̀ and bákan náà ó lè cure COVID-19 mo ti sọ kí Governor Makinde Governor of Oyo State kó tó sọ̀rọ̀ pé àwọn materials part of materials tá a lò náà làwọn náà lò tán fi cure COVID-19 àwọn tó jẹ́ ti lò even àwọn tó ti lò fún diabetes tí wọ́n ti rí pé yes ó suppress ẹ̀ wọ́n pọ̀ dáadáa àìmọ́ àwọn tó ti request tó jẹ́ rí pé yes nǹkan tá à ń sọ ìwé ṣiṣẹ́ dáadáa so Africa àwọn government wa kọ́ máa jẹ́ ká waste talent wa dànù kọ́ máa sọ pé yín lọ sí Madagascar láti sọ wípé àwọn fẹ́ ṣe anything àwọn fẹ́ lọ gba oògùn app tí wọ́n lọ́hùn a ní millions of app níbí thank God Ọọ̀ni of Ifẹ̀ òun náà ti ń ṣe research lórí tẹ̀ but research tí àwa ó ti wà completed àti parí ẹ̀ tí government bá appreciate wa
kí wọ́n pè wá kán tẹ strong ẹ̀ kán wá wò pé bóyá nǹkan tá à ń sọ irọ́ ni àbí tó tọ́ ni. ṣùgbọ́n nǹkan tí mo torí ẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí àwọn parent ni mo fẹ́ bá sọ̀rọ̀ because population control virus tó wà láwùjọ àwọn tó mọ̀ ọ́n pé over 8 billion people ní close to 8 billion la ní ní world àwọn èèyàn àwọn kan jẹ́ jókòó àwọn economic power wọ́n fẹ́ reduce population wa the likes of Bill Gates wọ́n fẹ́ Africa náà jẹ́ pẹ̀lú target wọ́n fẹ́ fi reduce population wa ṣùgbọ́n wọ́n fẹ́ bá àwọn parents sọ pé ó likely káwọn students máa wọlé ní yíyá because president sọ taba wo trend of things pé àwọn ń follow expert advice pé tí àwọn expert wọn bá sọ pé kí gbogbo èèyàn wọlé fine kí student wọlé fine tí wọ́n bá jẹ́ wọlé fine but láti lè prepare ara wa towards it àwọn ọmọ likely kan máa wọlé ní yíyá yìí students from primary school to university kan máa wọlé ní yíyá yìí so èyí tó wà important ẹ má yẹ káwọn ọmọ wa become redundant kó má become useless persons sínú ilé kó má dípa máa bẹ̀rẹ̀ sí máa bí ọmọ kòró wálé ọmọ kòró yẹmí àwọn ọmọ wa obìnrin táwọn ọmọkùnrin náà máa bẹ̀rẹ̀ sí máa commit nuisance ní environment a gbọ́ nípa àwọn 1 million boys so ọ̀nà tájẹ́ lè fi find solutions nǹkan náà ni pé self education family education ló kàn báyìí mo wá fẹ́ make proposal fún wa I have 6 different types of education tá láti formalize ẹ̀ nínú ilé wa bá ṣe fẹ́ tájẹ́ láti fi kọ́ àwọn ọmọ wa so that by the time tí wọ́n bá máa parí COVID-19 àrípa àwọn ọmọ wa wà well charged wọn ò ní become illiterate kò yẹ kọ́kàn sùn kan jí so first education tá láti fún ọmọ wa òun ló máa balance all other 5 education the first one náà nìkan tá a mọ̀ sí God consciousness education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nípa ìmọ̀ t'Ọlọ́run if you are a Muslim if you are a Christian ẹ kọ́ àwọn ọmọ yín nípa ìmọ̀ t'Ọlọ́run ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run ní kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà ọmọ tẹ́ ẹ̀ bá fà sọ́dọ̀ Ọlọ́run kékeré ó máa gbàgbé yín tẹ́ bá dàgbà so ìmọ̀ t'Ọlọ́run yẹn ó wà very important so wọ́n á lè ní bẹ̀rù lórí gbogbo nǹkan tó bá ń ṣe wọ́n á mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò kọ́ ẹ kọ́ wọn ní principle of Islam ẹ kọ́ wọn ní principle of Christianity ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ jẹ́ ká máa ṣe ẹnu ilé wa àwọn family bàbá ìyá ọmọ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ Quran ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì ní ibi tẹ́ bá belong sí láti lè create peaceful society first education nìyẹn second education òun education tó ń receive which is Western education but Western education ti close nsìn tó bá close formally kò yẹ kó close nínú ilé ẹ ṣe timetable fún àwọn ọmọ wa kán bẹ̀rẹ̀ sí máa ṣe revision lórí nǹkan tó ti kà sẹ́yìn kán jẹ́ máa kà á síwájú lórí nǹkan tí wọ́n mọ̀ ẹ motivate wọn nípa Western education ó wà very important ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà nìkan tá a mọ̀ sí vocational education ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa iṣẹ́ ọwọ́ skill acquisition program kò ń ṣe dandan kó jẹ́ tailor ẹ̀rọ yẹn ti kọjá tailor hairdresser kọ̀ǹpútà gbogbo àwọn yẹn ẹ̀rọ yẹn èrò ti pọ̀ ń díẹ̀ ẹ kọ́ àwọn ọmọ wa ní àwọn nǹkan vocational things míì tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń sọ yẹn ẹ jẹ́ ẹ look around ẹ tax brain wọn nípa vocational training so wọ́n lè ní làákàyè nípa ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan ló produce fearless bulb èèyàn kan ló produce fuelless generator ní Nàìjíríà níjẹ̀bọ̀dé ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́ lè ṣe produce àwọn nǹkan kan kékèké tó lè wo àwọn nǹkan yẹn ká sọ dín ńlá tó lè padà di material things tó di nǹkan tó máa benefit fún society ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni business education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tọ́jú owó àti bí wọ́n ṣe ń ṣòwò bá a ṣe wà ń lockdown yìí bẹ́ẹ̀ náà lówó ń lọ àwọn kan ṣe iṣẹ́ tí wọ́n ń bẹ̀ but tá a bá ní ability láti ronú a lè má ṣe wọn kan family business ẹ lè dálẹ̀ láàrin ara yín ó lè jẹ́ ògì lẹ́fẹ́ máa tà kẹ́ fi bẹ̀rẹ̀ owó ó lè jẹ́ anything kẹ́ powder ẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ń tà tó bá ti lè jẹ́ benefit because ẹ̀rọ àtàwọn yín sìn ẹ̀ wá of hunger ni so nǹkan tó lè mú oúnjẹ wá ẹ ṣe tó wẹ́ pé lóúnjẹ ni kẹ́ fi bẹ̀rẹ̀ business bóyá kẹ́ ra nǹkan kẹta ni kẹ́ fi bẹ̀rẹ̀ business education nìyẹn ó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹrin ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún òun náà ni domestic and moral education ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tún lé ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ láwùjọ bọ́n ṣe ń gbálẹ̀ ilé bọ́n ṣe ń wá ń jẹ especially àwọn ọmọ obìnrin wa
ọ̀pọ̀lọpọ̀ single parent tó wà ń tàn sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ wá láti ilé àkọ́ wọn àti gbogbo ẹ̀kọ́ dá school kan ló máa kọ́ wọn ní gbogbo ìta à ń sọ yìí. Moral and domestic education, bó ṣe kán wá ń jẹ ni, bó ṣe kán fọṣọ ni, bó ṣe kán sọ̀rọ̀ láwùjọ ni, bó ṣe kán ní respect ni, àtàwọn nǹkan bẹ́ẹ̀. That is domestic and moral education ẹ̀ka àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà nìkan tá a mọ̀ sí physical education. Ẹ kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe ń ìkòyà, confidence, kán sọ̀rọ̀ kán dúró tì, kán má parọ́, kán ní agbára ní society láti jẹ́ pé kán confront anything, kẹgbẹ́ wọn má dá àjà wọn, kẹgbẹ́ wọn má dùn mọ̀rùmọ̀ wọn. Ẹ kọ́ wọn ní physical education, kán mọ bọ́n ṣe ń ṣe exercise, kán gbéjà weight, kán strong. Ẹ kọ́ àwọn ọmọ aláwọn nǹkan yìí. So gbogbo àwọn nǹkan education mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yìí, it is very very important fún àwọn òbí láti kọ́ ọmọ wọn yín. Ọmọ tẹ́ ẹ̀ bá fún ní discipline láti kékeré, ó máa become nuisance tó bá dàgbà. Ọmọ tẹ́ ẹ̀ bá bájà ní kékeré kò ní bá yín ṣọ̀rẹ́ tó bá dàgbà, ṣùgbọ́n ọmọ tẹ́ bá lọ bá ṣọ̀rẹ́ ní kékeré ẹ máa padà jà tẹ́ bá dàgbà ni. So àwọn nǹkan míì á tún máa sọ fún yín, eléyìí tí mo fẹ́ sọ fún yín this time around. Ẹ try kẹ́ lọ ṣiṣẹ́ lé lórí kẹ́jẹ́ balance ẹ̀. I remain Prince Ridwan Oduneye of Ijebuland. Thank you so much. Ó dàbọ̀.